ṣe bá kí n tó wọlé o. Ewúrẹ́ tó wọlé sí òjúbà ó di múmú so. Àgùtàn tó wọlé sí òjúbà ó di múmú so. Mo ṣe bá kí n tó wọlé àdáṣe ní wọn mú ìbá gbọ́dọ̀ wọn mú. Orúkọ mi ni Ọ̀ṣúngbèmí Ìyá Ìjẹ̀bú Olómi Sùsù. Ọba obìnrin awòràwọ̀ àgbáyé. Òdú ni mímì kì í ṣàyìmọ̀ fún olóko yín. Mo ní mo kí yín. A kú ọdún tuntun tí a kó sí yóò tù wá lára. Ọ̀nà ó là fún wa. Gbogbo ń tà sí lé lọ́dún tó kọjá. Tọ́wọ́ wa ò tẹ̀ mọ́ ní lọ́dún yìí. Wẹ́rẹ́ ni ó tẹ̀ wá lọ́wọ́. Àdúrà wa ó gbà wọ́n. Mo kí yín ẹ̀yin tí ẹ̀ ń wò mí pàápàá tẹ wà ní òkè òkun tẹ̀ sí tòsí. Mo ní mo kí yín o. Ẹ̀yin náà kú ọdún àdúrà wa ó gbà wọ́n. Tó bá ṣe pé àárọ̀ lẹ wà mo ní ẹ káàárọ̀. Tó bá ṣe pé ọ̀sán lẹ̀yìn wà lọ́dọ̀ yín mo ní ẹ káàsán. Tó bá ṣe pé alẹ́ lẹ wà lọ́dọ̀ yín mo ní ẹ káalẹ́. Àdúrà yín ó gbà wọ́ ẹ̀yin lórí àṣẹ tì. Gbogbo mo fẹ́ yín inú ọdún yìí ẹlẹ́dàá yín orí yín abá yín fẹ. Mo ní gbogbo mo kọ̀ nínú ọdún yìí orí yín ẹlẹ́dàá yín abá yín kọ̀. Àdúrà wa ó gbà wọ́n. Wọ́n tọ́gẹ̀dẹ̀ bá pọ́n wọ́n ní sínú ẹ̀ máa ń dẹ̀. Gbogbo yín pátápátá yóò dẹ̀ yín sọ́wọ́ yóò dẹ̀ yín sọ́mọ. Àlàáfíà yóò jẹ́ sí yín. Gbogbo ojú tó ń wò mí ojú yín ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi etí yín ò ní dànù ọwọ́ sí o. Mo ní gbogbo yín pátá ẹ máa bá mi subscribe sórí channel mi. Ẹ máa bá mi ṣí à fídíò yìí. Torí a sún máa ráwọn tó sún máa wúlò fún. Àwọn míì náà sún máa wò ó. Wọ́n sún máa ṣàdúrà sínú wọn máa dùn. Owó la fi ń ra dátà owó nìtan lọ́wọ́ yín o. Èyí tí mo tún mú wá fún yín lénìí. Tọ́ bá ní ó ta yẹ́rí òun là bá pè bẹ́ẹ̀. Nítorí kí ni òun ni ọṣẹ oṣólẹ̀ ọṣẹ ajé. Oṣólẹ̀ ọṣẹ ajé. Ọṣẹ tó ń darí owó wá. Tó ń darí owó sọ́dọ̀ wa. Tọ́ bá ní ajé abáyàn gbé ó yẹ kó yẹ yín. Owó ni owó. Àní mòṣì. Tọ́ bá ní ajé afilé yín ṣe bùgbé ẹ ti mọ̀ pé àdúrà ńlá ni. Gbogbo ojú tó wẹ̀ pátápátá ajé afilé yín ṣe bùgbé o. Ajé afilé yín ṣe ọ̀dẹ̀ẹ̀dẹ̀. Èyí tá a mú wá lénìí bá a ṣe máa ń ṣe. Gbogbo ẹ̀ náà ni mo ti mú wá sí ojú ìwòran wa. Iṣẹ́ tó dáa. Iṣẹ́ tó ń fọkàn yán balẹ̀. Iṣẹ́ téèyàn ń lò. Sínú yàn ń dùn. Iṣẹ́ téèyàn ń lò téèyàn rọkọ̀ dẹ̀ǹdẹ̀. Iṣẹ́ téèyàn ń lò téèyàn ń kọ́ ilé. Iṣẹ́ téèyàn ń lò téèyàn ń gbọ́ bùkátà ńláńláńlá tí ò ní mọ̀ pé òun mú owó nínú owó òun ní tèmi. Òun ni mo pè ní oṣólẹ̀ ọṣẹ ajé. Ọṣẹ oríṣiríṣi ni mo ti mú wá fún yín tè ní oṣólẹ̀ ọṣẹ ajé. Ẹ máa bá mi ká lọ. Gbogbo ewé tá a lò yìí ewé tútù pátápátá ni. Ẹ rí bó ṣe jí pépépépé lójú ìwòran yín. Ẹ jẹ́ kí n ti apá àlàáfíà mi bẹ̀rẹ̀. Èyí náà pè lè ewé iṣẹ́ ni fíràn. Ewé iṣẹ́ ni fíràn. Ewé tó ta yẹ́rí tó dáa ni àwọn tó mọ̀ wọ́n ti mọ nílò rẹ̀. Èyí náà pè ní ewé oríjì. Àṣẹ ara wọn òun la fẹ́ lò. Ewé oríjì. Tó bá ṣe pé àwọn òbí yín ló ti ṣẹ̀rí kán foríjì yín. Tó bá sì ṣàwa náà la bá ṣẹ̀ṣẹ̀ kékeré kan nìkan forí síwájú wa. Ewé oríjì. Ewé tó dáa tó lágbára gan. Èyí náà ń pè ní ewé ajé. Nítorí kí ni iṣẹ́ ajé la fẹ́ ṣe lénìí. Òun la sọ pé oṣólẹ̀ ọṣẹ ajé. Ewé ajé. Wọ́n tún pè léwé ṣẹ́fún. Ewé tó dáa. Ewé téèyàn fi máa ń wẹ̀. Káyàn máa ń da. Káyàn máa tún yí padà sí rere. Òun lewé. Èyí náà ń pè ní ewé ajé òbàlé. Ewé ìyá mi àwọn àgbàlagbà ni àwọn tó mọ̀ sí mọ̀. Ewé ajé òbàlé òun lewé ilé. Èyí náà ń pè ní ewé àánú. Ọmọdé ó ṣe wá láàánú. Kí àgbàlagbà náà ó ṣe wá láàánú. Èyí náà ń pè ní ewé àánú. Èyí náà ń pè léwé ṣàwérè pèpè lọ́pẹ̀ wọn wá o. Yóò pè wọ́n wá. Àwọn olówó ìlú, àwọn ọlọ́làlú, àwọn bọ̀rọ̀ kìíní ìlú, ọmọdé àtàgbà yóò pè wọ́n wá. Èyí léwé ṣàwérè pèpè. Èyí náà ń pè léwé àtẹ́wọ́gbà. Àtẹ́wọ́gbà oore. Àtẹ́wọ́gbà oore owó ńláńlá iṣẹ́ ńláńlá kó wọlé fún ni. Ewé àtẹ́wọ́gbà. Ẹ bá rí ẹ sí rí.
ibi atewo gba oni gaga marun e ri ko dabi atelewo ni marun awa na otewo gba ore ore nla nla no mi tun si tiwa na ni soro si awon ebi di mo ti salaye yen awon nkan ta so ma gun mo awon eroja wa si gbogbo e o fi gun regelele ori ologbo on to ologbo e ni ba isu sile nse ni awon forage eji la npe ni ori awon ni won won ni ebi oki npa won ni won dojo ale be ni ohun ni ori awon ni won te bi ba npa ninu oko eleju ma re so ti fun ni agbara yo lanu le bayi ni ase ara yo lanu le gbogbo kokoro to wa ninu oko ninu igbo yen won o ma lo enu e fun rara won bi pa n dari e pe e ma lo enu e won a ma lo be to ba si wa kun awon yen ba si kun yo gbe mi ti o bayi si yo yo tun nla inu yen le bayi okoro won ma lo be fun rara won okoro risirisi ninu igbo to ba si kun yo tun pa enu e de won ni ebi oki npa won ni won dojo ale ohun ni ebi o ni pa dojo ale ohun eyi la npe ni ori ere ko re nkan rere to da wa ba wa ko re olowa ko re olowo ilu wa olola ilu eyi la npe ni ori aloko agbe ni ngbere pade olokun aloko lo ngbere pade olosa ohun ni yo gbere wa ase ara eledumare lo fun lase ase yen la ma fe lo bayi yo gbe wa won ni aso alaso loga ngba abora oga lele ta ba fi oga sile yo gba won olowo ilu olola ilu boro kini ilu okunrin obirin ko ma gba aso ara won papa won eyi la npe ni ori oka to ni ase lenu ase ile nwo lenu e ase ile nwo ti o ba lase lenu e ma ra koda ase gbudo wa lenu te ba ti fe ra loja te fe ori oka e je ko lase lenu ori oka to ni ase lenu e de bo se ni gbogbo a wa ko gbogbo sinu odo a wa gun lokun na daada a wa ko awon eroja wa yi na sinu odo loto a gbohun na yo kun na a le lo ose ibile ta mo si ose odo an tun pe lo ose alagbagba laye awon ko ma n pe lo ose dudu a si le lo ose oyinbo bakan na eta ba si fe la le lo lati fi gun ose yi a le lose ile a si le lose funfun lati fi gun ta ba si wa gun to ba si wa kuna daada tan a wa ko ose wa sinu ti pada ike funfun ba a gbe pamo leyin ojo keta ta ba si gun ose yen tan a wa mu aje nitori kini ose aje la pe a wa mu aje iru ile a wa gbe ile ori ose wa a wa mu ideri la fi de aje yen yo ma se yo ma mi si ose ta gun nitori ase ara titi e yo ma sise pelu e a wa fi de ri de mo a gbe pamo leyin ojo keta o di mi we ta ba n lo si bi oja wa a fo se ya le fi we a ko ma bi mi lere pe se ta ba si lo bi oja le ko si gba ta le fi we igba to ba wun yen yen fi we e o ti wa se orise ni iwo fi we ose ose to da ni ose aje ni ẹnì kan ò ní lò kó má ṣe àdúrà gbogbo àwọn tí mo ti ṣe fún pátápátá ìmí ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n lè máa fọkàn jẹ́rìí pé bẹ́ẹ̀ ni màmá bẹ́ẹ̀ ni àwa ti bù ọ̀ṣẹ́ tó dáa ni wọ́n ní oògùn tí ò jẹ́ wọ́n léwu ẹ̀ ní òpin sàbí olóògùn kó lè jẹ́ náà ni ta bá ti wá ń wọṣẹ wà ń lọ bí ọjà wa ni o àbí contrast kan nìwọ sí ẹ lé tó ní kó lè bọ̀ sí ẹ lọ gbìyànjú kó lọ́ṣẹ́ ajé yìí lọ́wọ́ àbí wọn supply ilé iṣẹ kan lọjà ni tó máa ń supply ilé iṣẹ tó máa ń gbé nǹkan lọ fún wọn wọn ń gbà lọwọ ẹ gbìyànjú kó lọṣẹ gbìyànjú kó ní ọṣẹ yìí lọwọ àbí wọn ń tajà tiẹ ní orí online tó tiẹ kó o ti tó gbá pàtẹ síbẹ o ti ṣó ọjà oríṣiríṣi pẹsipẹ tí wọn ti rẹ ní kòyẹ tán kòyẹ tán báyìí rà gbìyànjú kó lọṣẹ ajé yìí lọwọ ọṣẹ ajé tó dáa ni wet soap gbìyànjú kó o ní lọ́wọ́ ẹ tó bá lọ́ṣẹ yìí lọ́wọ́ ẹnu rẹ̀ ó máa dùn ẹ̀yẹ́ dúró bẹ̀ fún àǹfààní ẹ̀yin tẹ̀ ti máa ń gbọ́ sípẹ́sípẹ́ ipe ibùjókòó níṣòro titi ẹ tó ti mọ̀ sípẹ́ àbí tó gbọ́ tó ti mọ̀ pé ìṣòro tiẹ̀ yìí nǹkan ìṣòro àìrọ́kọfẹ́ ni o ọkùnrin ò ti ẹ̀ wù ẹ́ wọn ò pu ẹ́ àbí tá bá ti ẹ̀ báyìí sọ̀rọ̀ lẹ́nu ìgbà tá bá fi rí bí oṣù kan ọ̀rọ̀ sì dàrú ẹ̀ṣẹ̀ ibùjókòó ló fẹ́ pèyà jẹ̀gbó lómi sísùn ọ̀nà àbáyọ wà fún ọ
abi a ero ko fe ni titi e awon ko wa won si e ba won soro won pe won ni awon kan wa won fe won to ba si pe die oro ma daru oro won ni yera mo bo se so okunrin be na lo ma so obinrin be na o isoro ta so rere o so okunrin na be elemi lati fe obinrin si oro wa si wo ngba ta ba fe ri bi ese meji kan be ni pe won si ja laija gbo to ba so ko ni ye mo abi won si wa se o ti lo kaakiri kaakiri o ti gba application lo bi lo so won ku e won gbe awon kan si mu si won lo si won gba won te bo mo be abi nkan e yonu to da te yan ma nlo ko pe ni abi won to ti e si gbo ri pe isoro si e nko oko orun lo nde la mu o won je ko roju su aye gbo to lowo si bayi ko ba mu mo ni mo pe ya je wo lomi su so na abayo wa fun abi won to si gbo pe won ni ko lo bo egbe ni egbe to wo bo lo nda wa lasile e won na gbo ko fe gbe e lo nje to ba fe gbe e lo nje bi oni pa e gbo ala mo be abi won to si de bi pe o si e sinun ni tele ti okan o si e ta la fi ati wa sadede ta pa atese wa da sele to o le ni daada mo mo ni pe ya je bo lomi tutu ona abayo wa abi won to si ri se nigba kan si nkan ti somsom fun e si nkan dun fun e si nkan pada wa da mo to je ku fe le ma wo pe abo lo re e se ri ba mo ni pe ya je bo lomi tutu iyo osogbe mi ona abayo wa iwo to si wa rora re pin adu to koja to ti fi ronu adu tutu la sun mu yi o iwo ni ko kiye sara ko gbiyanju ko lo n to da oro e ki ngbon to fe ko le to e lowo ma ba akade bonu o akade bonu o to nkankan ko to nkan ro nkankan ka ma ronu o tun ko bago ara ni ma ba won ronu ma fi ronu se re elese ona abayo ti de ona abayo yen gangan ohun la ma sona kila na abayo ohun mi ya je bo lomi susu osun gbe mi ona abayo wa iwo to ti e ti ri se to ti n ko le lo to ba di e kan na ti le yo se ko mo mo ni ona abayo wa se isoro eleyi na ni ti ona abayo wa fọkan bale abi wo to ti e wa ri wipe ohun taja kara kasa na ni gbogbo owo to ti fi sowo yi na ogun gbese na ni mo ni gbese ti dopin o ni je gbese mo gbogbo ta ba se yo ba mu oju o ni ti wa abi wo obirin to ri wipe airoyun ni si ti e oyun iju tawon loyinbo n pe ni fibroid lo fa akoba ti o je ko tete sabi omo mo ni toju wa fun oyun iju yi wa lo nkan iju yi a kuro nbe bawo lo se mo pe iju yi ma kuro ta ba bere itoju wa lo si ile iwosan loyinbo wa lo se ayewo to n pe ni scan wa ri iwon bi oyun iju yi se rinu scan yen to ba si wa n gba toju daadaa to lo nkan wa tun sakiyesi wa tun lo se scan yi pada wa ohun lo fi mo pe se n ta n toju yi se o kere si ti tigba kan abi o kere ise pa kan ma toju fibro to ni mo se kini yi lo abi o lo pelu ase ledumare mo ti e na owo na re mo gbeju nitori kini won lo gedo ki n gbodo ko yago o ri okunrin gbeju o ri obinrin gbeju oju oni si wa tabi won to si wa ni lo kere papa loke okun to de be to to se to ro na abayo iwe igbelu to si le ti o te lo tawon yan de n gba iwe igbelu to n ro won lo to n ro won lorun to n te won lowo ni rorun ti won se ti se to ri gba mo ni ko fi okan bale won ti enikan ba di ru loja won le enikan na ni o su nile iwo pe ya je bo lomi tutu osun gbe ona abayo wa tọkàn sí ẹ náà tí ó fi balẹ̀ gbogbo ká ṣe lé ní pátápátá gbogbo ẹ̀ kó bá mu yóò sì bá mu pẹ̀lú àṣẹ ìdájúmọ̀ rẹ̀ àìdáàmú ọ̀nà ó là fún wa gbogbogbò ayé mo ní kò ní lù fún wa jó owó kì í tán lápò ṣàṣàmùrà mo ní àpò yín ò ní gbẹ̀wò ẹ máa rí iná ẹ máa rí lò ẹ máa rí búbù ni pé kárìbù kárínà kó má sì pé a fẹ́ mówó ẹ̀ṣẹ̀ ń ronú láti mówó a ń ronú láti náwó kò dáa bẹ́ẹ̀ ojú tó ń wò mí mo ní kí a bá mi ṣí àfídíò
awọ te ba fi chi afi ti obi e ni fi book won mo si owo dollar euro pastor do le ma fowo yin ka iru ayo le ma fi ti yin gbo e ta se leni eh won ni abogba won ka roro aroro ni o dara ani dam ona won la fun wa ayo ni mo fi yin si e re ba n soro mi loku e fe gbo ero ba ni soro o de mo ba ro yin ero e ba ra ni soro mi ni 070-33-23-1022 Kin tun pe lekan si 070-33-23-1022 Ikeji 080-77-320-257 E fe gbo na lekan si 080-77-320-257 WhatsApp number mi ohun ni 090-33-44-8232 egbo na lekan si 090-33-44-8232 jin dara wa ma je o ayo ni mo fi yin si leni tin ba tun pada wa lo ayo na ni ma tun ba yin oju oni ti yin oju oni ti yin ona la fun wa ona la fun wa